sita ko wa so tenu okojo to bora bi aso ade are se mbaye koja we wa kaye pon lewe se baba ta ba di famusha lo le mo bi ade are on wa tani nguya na to mera ko won fe mo menu gbesu dati eni didire ka eyan to le loro ti nbe nile yi o to pon eni to ba moju awon afobaje ko lo so fun won ka da ki ariwo ni pipa okiti oge to pe je pero to nfira re we le biru won ba ro mi won pada wa di epe se ka ma paro omo ina lo ya ka ma rasi na won eni to moju ogun wu si ko tete lo fa leti eni to peru eni itan lo ni esin ayan ni won gbele lori mo fe ko mo ye gbogbo wa how many joba lo ni ote ti nbe leyin re oro apara ko to ba le ronu ko fi eri kia inu awon alale ibadododo se bon ti gbogbo wa ri da tun poju ba ni iran ba tin joba ni fe ko je eni to le mo da ba pelu ohun apara ase nla ti nbe lenu gbogbo oba to ti je koja tenu ilakose ko wa so ba to gbona eburu bi to wu si ko wa pe laye ri to ba wa jo bi ro loju yin e lo ba won ye we itan o ati edun ona asakase won ni pe lenu ogun wu si eni oran ti won pe leni itan na leni to so pe oba letan oni jagide gangan oba lasan ni oba awon boys to ya tattoo isapa jaguda pali ara oke kan ohun ko sa se olokan lenu oba lasan ara igbo ti ogun lo ninu gbogbo nta ti pe ti gbo ta si mo ninu iwon itan yoruba adi are ni fe gbogbo omo ojura be san lo le so pari biri bi to ti ko ninu aye won ase niwaju ase ni papo ade se mbaye ti waju adura re saka lo daju eyi ti nbe leyin la fi se ko fawon koloro si bi eni itan ogunsi akibu omo ajile soro le gbogbo aye lo mo pe bara o ba nsa ni wo je ojojumo aye na lakori si fi kawo poyin rojo ninu ngbaga oba dedere kan eniyan lo le ma foju olowo lasa kan wo akibu eni egbe gbogbo ibi to ti jiwo olowo popata na wa mo EFCC ẹkú iṣẹ́ akọni tó bá dání wáyé fi rán yín sí gbogbo wa sabakata yín làákìbù ọmọ bàrá ò bá ń sáńgbé ọ̀dọ̀ yín ló sì ti ń káwọ́ pọ̀yìn rojọ́ owó tó jí owó alámẹ́ṣíà ọjọ́ ní jìnnà ìpàdé kì í pẹ́ gbogbo ibi tó gbé mọ́tò rẹ̀ òun ìdè pátá ló padà tó rìn lẹ́sẹ̀ ṣẹ́bí gbogbo ọmọ aládé ti ń bẹ níkàlẹ̀ ni wọ́n fẹ́ mọ̀ dí àṣírí àṣírí ti ń bẹ ní di adé are nífẹsẹ kókó ó yẹ ká sọ fún wọn àdó mẹta ti ń bẹ lára adé are ló ní túmọ̀ tó ní kókó ẹ má ṣe rò wípé ń ṣe ni wọn sá fi sadé are lọ́jọ́ àdó funfun báláwùlà àdó ìkíní ṣe bóun ni wọn fi ń ṣàdúrà ẹ lọ bèrè kọjọ tó bọ sórí fún tẹrú tọmọ òun làdó tá a fi ń súre tẹkù gbogbo fi ń ké bí eku láyé ọjọ òun àdó òun kan náà sì tún la fi ń tolédùmarè lójú tó ń gbogbo fi ń lọ ní pẹ̀lẹ́kùtù èpè àwẹ̀dá tó dájú ńlọ làdó kejì kò ní rọ́nú èyí tó ṣe kẹta àwọn ọba ládé nífẹ̀ẹ́ ni tó bá tún fẹ́ kó jọba ọ̀hún ni ti ń bẹ lórí ìtẹ́ ní fúnni lásìkò tó bá ti fẹ́ẹ́ rí kọjá dandan ni kírú wọn fẹ́ ni tí wọ́n bá fẹ́ kó tún borí àléfà ogun ó sì máa parọ́ tẹ̀wọ́n jẹ mọ́ ojú àwa tilẹ̀ a ò sì kì í sọ ọmọ ọwọ́ débi kó tún lè máa gbé wa mọ́ra adé are ń bẹ níbi tó wà tó sì rò wámúwámú tó bá tún dọjọ́ iwájú ọ̀rọ̀ sì ń bọ̀ níbẹ̀ dẹ̀dẹ̀. Gbogbo owó olówó tẹ ti mọ́kọ́.
koro yara baba mi mo se tan ti o bi owo te ko je e le gbigede seyin ku le ke wa fi kalu bo salaye bi ko gbogbo wa bu te gbe le aye se le pada wa jabo fo sa oke atun gba pe e gba 750,000 naira lowo awon to fe re mu oyibo lojo si eni to gbuzi te ti gbo ojo wo gan lo fe jawo ninu ogun pakaleke ologbo to de ku asin igbeyin oro npo ologin ni npo wa pada tun po kakaka se bibi waju o ba se lo se boye ka seri pada sile n se lo ko ko dawo olowo pada e da won lohun ojo nlo e se toro yin o fe yato sawon tin fini sowo eru lorilede lidia kilode o to si ogun si ko balade sare ba won wole apero gbogbo lori jori to ko wo won je oko area 5 to ti lo sora re di kalu kalu ti o gbodo rowo sojumo takuda baba won fowo olowo ranse tori ojo ti nlo bi ago baby ti o pe ra nse la fe yin fe leyin la wa gbo ba won dowo olowo pada ebe la bo sika gbogbo ile oluwa le pati te ti ena nimo te wa so le orisa di gbajumo si gidi le tun gbe laruge awa oni ke ma bo sadakun ma si wa gbo gbogbo owo ile oni le to e wo na ni ke da won pada lasiko kilode o ogun si kilode wa fini ti jumo ojojumo aye loruko balade lenu omo araye ni bi gbogbo iwa nikan ni loni iwa tun ni lana bi ekun apoko je to ba ja fi se loro un wa je o je lo sori oge ko tun lo ba won gbadu sile bo ti se n gbale gbale onile kan gbona eburu won la nati ile aye o ko je ese mefa o je lo sora gbogbo awon to ti fagidi jaye lana awon dana n se ni o lo gbe je ko ma se ba won ka ba mo ni gbeyin gbeyin ati ẹnu gbọ pe e fẹ gbalẹ baba olojudo ọba sikiru laye o fẹ sọ baba oni baba sokolobo ẹraye igbiyanju o le tẹ gba lori ademiliyu to fẹ yiwọ lẹsẹ fẹ fọwọ baba oni baba bọ si gbaga ija to sẹlẹ laipẹ laarin hausa pẹlu awọn ọmọlade gbogbo aye lo mọ pe baba ademiliyu o mọ diẹ lohun to sẹ pe aafin rẹ gan lawọn janduku ti wa kọku mọ ko kondo ko to dupe gbogbo won mori le sabo ti won lo njise oro te ran won ori ademilu yo gbagbode oju si ti teke pata baba kuku ti lenu to tutu nse obi e wa ye alakori oba onije kuje okuru olaimi ti ju lasan iba se pe bi siju ade ti nje aye kaye ko to wa ja lojo si re kini wa ibade ba ko ipojo ko iposu te tu bori itete ti nje aye kaye aye familete atun ti gbo o ilẹ̀ tó bá síjú adé fún ọ̀kan nínú àwọn olórí síbí wo lọ́ fọgbọ́n pa àwọn pẹ̀lú ètè àlùmọ̀kọ́rọ́ yìí gbogbo àwọn tó ń pètè pèrò láti dalé iṣẹ́ fún wa ń lo tún fowó gọbọ ilé wọn sá lọ ọmọ ìjọbẹ̀rí tí jápọ sáyà ẹ ò ní pẹ́ tẹ́ ògún òsègí ló dé ó tọ́ kọba aládé jáwọ́ nínú gbogbo ìrégbè gbogbo ilé iṣẹ́ pamọ́lẹ́kùn gbogbo tó dá sígboro àtẹ̀yí tó sọlẹ̀ kà sílùú èkó ló di mímọ̀ fáráyé pátá ìfún wọn ní bẹ nínú òròmọdìẹ tó pamọ́ lójú ọmọ adarí ohun metropoli ilé iṣẹ́ jìbìtì tó dá sílé àṣírí ti tú aláyé tó ti fẹ́ mọ tó fẹ́ bá wọn dánwò lẹ́yìn ètò lára àwọn tó olùgbájú ẹ̀lú jìbìtì fún lọ́jọ́ sí ọmọ ọba kúnlé ológun dúdú ọkọ̀ sójà ṣebí kúnlé ń bẹ lára wọn wàhálà tó pọ̀ lápọ̀jù tó ti mú tìjú dání ṣe bó ń lo fi pinnu láti mú ìdáwó olówó padà ní tọ́rọ́kọ́bọ̀ ẹgbọ́n náà sọ́ba náà lè yí àbí ọ̀bọ ọba promo ẹ̀yin ọmọ ifẹ̀ ẹ ti kàn jọ̀gbọ́n ẹ sì ti kàn yọnu ẹ ti kẹ́ran mẹ́rọ sàgbà ti fọ́ kọ̀lọ̀kọ̀lọ̀ ńlá lẹ́bi sádìyẹ òkùnkùn tó ló gbé lórí òsì kẹ̀dá pọ́n bẹ́lẹ́ lẹni tẹ́ ẹ pèlè èèyàn oríṣi iléeṣẹ́ kọ́ńpìnì ló ti lù ní jìbìtì lo àyò fún láwọn iléeṣẹ́ ńlá tó pọ̀ mélòó la fẹ́ kà nínú iṣẹ́ ọmọ agbẹ́rù rí ara àwọn iléeṣẹ́ ńlá tẹ́ ẹ fi àwọn èèyàn léèmọ̀ ara wọn ni wọ̀nyí aráyé ẹ tẹ́ tí ẹ wá gbọ́ díẹ̀ ń bẹ̀. Price Waterview and Grain Inferior Group àti Onward Rock a lè kà wọ́n tán sebe yìí tá a fojú rí làwọn kọ lórin ṣe tí ọmọ adarí ohun àkàmọye sì làwọn èyí tẹ́ fi ṣe sóònú ẹ̀kú ẹ ò ráyé ẹni ìtàn jáde ẹ̀ ló lè mú tó gorí àlééfà àpòyí wọnú wọ́ọ̀dù àòrómìnira ọ̀rẹ́ jẹ̀mọ́ kí ló dé bóyá ńlẹmọ̀ pé 20 million naira ló gbà lọ́wọ́ kúnlé ológun dúdú ọmọọba ilé ilẹ̀ kò sí èyí owó kò san bó ti ṣe ń dójú ti wá nílé ló ń dójú tara oko gbogbo òkú tó sin ẹsẹ̀ wọn níta rèé tó bá lè ronú pé wàdà inú akẹ́wì ìbádùn àti ẹ̀tún gbọ́ pẹ́ẹ́tú talẹ̀ yunifásitì ti ń bẹ nífẹ̀ẹ́ ọ̀ráyé
eti wa ti kun oju ti nti wa gbogbo aye ni won wonu si wa lara awon 419 legacy group ti nbe nilu oyibo ko tale o fun nla siri ti wa pada tu si wa lowo na ni gbeyin gbeyin o eyu five strike isa gbogbo lori dori to ti dori gbogbo alase fasiti pata ara fun mi bi eni to si ti gba bode gele lori loju wa 6 million naira deni kokan yi tewo gbadi yera na lo je eni to ba lo satuse ninu yin ko to po sori sa no le roju rere olorun ala gbogbo yi sa leji jogbe mo tepo te gbarun fun omo nife lori te ni o mo ko alare te ni o mo ko ajepo eni si le gbona eburu te fe borirun ta mo ma wa yoruba je gbogbo yin lo ti ropo ikun ke to lo gbe pa sibe eyin si ni elopa mo ko ke lo fogun wo si leji ko lo sora eyi to ba le fe yi je to ge ko mo ran ti pa won iran mo wa tun bo leyin gbogbo ile to ye ki won fi ko le ise ni won ti wu kiri ni gboro e wa kusa wa kusa e so rirun yoruba dile riri mo mekunu lori gbogbo ile onile ti won ti ra ka ko ni won ti wo mo won lori porogodo ogugba ogba ogbohun laarin ilu tori owo te fe jipola lo ti so opo landlord deni to la patension ni fe ko buru o ta ba foju so ta fenu so ta bete oke lu ti sale te ba so pe ko sora o n bese la ba kuku dake oju gbogbo yin ni o je alawujo awon omo alade gbogbo ise ni e tete ya podo fi aro ka jo tun fese la wa wu to to bowo ori e ma fi lesere eni fi lesere iru won le tun pada wa jiya gbeyin oro sọnu lagbari ariwue airijina la bawon rabu ke okere ni gbo ati wa rijina lote yi o ati bawon reja to yaro ni sale odo ni be aye wa woju ika eniyan tegbon tabu onise ibi jaguda pali oni wa tutu abere muye awon tin jani lole lai beru olorun ala e ma se je o ye yin lenu tegbon tabu omo iya meji ogun wusi ni mo n ba wi tawon to ti gbarawo ninu ka bawon fagbari gbowo olowo jo ni gboro ogbon.